àbẹ́ àgbà mi ó mọ̀ lóhùn lóyún. Ibi tá fẹ́ gbọ́n mi sí obì ti lálẹ́ òun bẹ́ẹ̀ ni. A fi kọ́fà lẹ́ lọ́rùn ni. Àbẹ̀rù. Bó bá rí bẹ́ẹ̀ bí sì ò bá pẹ́ mi ẹnì kì í pẹ́sẹ̀ ó yá. Àwẹ̀rọ èmi ló kú. Ẹ wá bá mi. Sọ̀kan náà. Ẹ wá bá wo. Àwẹ̀rọ pẹ̀lẹ́. Oyún ti bàjẹ́ lára ọmọ yìí ni ẹ bá ń wò. Sórí Àwẹ̀rọ elédùà tó ṣe yìí yóò ṣe mí. Gbogbo ti ń jẹ tán náà gbọ́dọ̀ ṣe wá sí. Ìkúnlẹ̀ sórí jẹ́ lọ pé ọmọ wa ń ta kó wá bọ̀ yanjú ilé. Bẹ́ẹ̀ wá rí nǹkan ni. Mo yá jó rẹ̀.